Adéwálé Alebiosu awo lọ́jọ́ awo lolúpẹ̀nà òkú ọdún ọmọ lọ́jọ́ ìlágbára lọ́gọ̀ọ́ba òní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yà. Awo lọ́jọ́ awo lolúpẹ̀nà ògùn àtọ́ ẹ̀yìnbẹ̀ ògùn ẹ̀dán ògùn ẹ̀ làwòdì. Ọmọ Ẹ̀gbá lísàbí agbóngbò tàkàlẹ̀ gbá tí mo sẹ́yìn oró kí n tó ṣẹ́tẹ́gún mólú. Sọ́ọ̀mọ pé lé bàbá rẹ̀ ìwọ ọmọ oró tí ọmọ oró tí ọmọ oró ń pagi oró ń pọpẹ̀. Ọba márùn-ún níjẹ lóde Ẹ̀gbá alágélé bàbá rẹ̀ gbogbo wọn pátá ní kúkú dádé Olúbàrà ọba ní àgùrà ọba ní ọ̀ṣìnlẹ̀ ọba ní olówó òdùrú àjíǹde pèsèrè ọba náà ní Aláké Ẹ̀gbá ń kọ́ ṣe ń bẹ̀ lálàáfíà ara. Ẹ̀gbá tí mo sẹ́yìn oró kí n tó ṣẹ́tẹ́gún mólú. Kò sóhun tí wọ́n ṣe ní Mọ́kà tí wọ́n kì í ṣe lóde Ẹ̀gbá alákélé bàbá rẹ̀. Wọ́n ń gòkè àràfá Mọ́kà ẹ̀yìn ń golúmọ lóde Ẹ̀gbá aláké. Wọ́n momi sẹ́mísẹ́mí Mọ́kà ẹ̀yìn modògùn lóde Ẹ̀gbá aláké. Ọmọ oró tí kí ọmọ oró tí kú ọmọ oró ń pagi oró ń pọpẹ̀. Ó dẹ̀lẹ́ kínní mo náwó àfòrò hàn mí lè yíjọsí ẹni gúnyán kan lẹ́bẹ́ kí n ro kàkan mi níjọ. Mo gúnyán kan lẹ́bẹ́ tán mo ro kàkan mi níjọ. Kàkà kẹ́fòrò hàn mí lè yíjọsí pẹlẹbẹ ìjìnlẹ̀ gbélé mi lọ́wọ́ o. Ó tún dẹ̀lẹ́ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní kẹ́ wá fòrò hàn mí lè bàbá ẹ̀ ń jọ́sí ẹni kẹ́mi alámọ̀ ó gúnyán kan lẹ́bẹ́ kí n ro kàkan mi níjọ. Mo gúnyán kan lẹ́bẹ́ tán mo ro kàkan mi níjọ. Kàkà kẹ́fòrò hàn mí lè yíjọsí pẹlẹbẹ ìjìnlẹ̀ tún gbélé mi lọ́wọ́ o. Ó wá dẹ̀lẹ́ kẹtẹ ẹ̀wẹ̀wẹ̀ mo ní àwa fòrò hàn mí lè yíjọsí ẹni tún gúnyán kan lẹ́bẹ́ kí n tún ro kàkan mi níjọ. Mo gúnyán kan lẹ́bẹ́ tán mo ro kàkan mi níjọ. Kàkà kẹ́fòrò hàn mí lè yíjọsí àṣẹ nàmú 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 lórókè o. Nàmú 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 lórókùn ọmọ oró pagi oró ń pọpẹ̀. Sọ́ọ̀mọ̀ pé nílé bàbá rẹ̀ gbálísàbí ni ọmọ agbóngbò tàkàlẹ̀ Ẹ̀gbá tí mo sẹ́yìn oró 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 kí n tó ṣẹ́tẹ́gún olúgbọ́njọ́bí ni ọmọ àṣẹ́tì mú mi kíkan ọdún iná. Alebiosu oṣọdún iná wá tún ṣe tẹ̀mí ìlágbára Ọlọ́run ọba. Ṣọ̀ṣà mọ̀ pé tábà láwọn èèyàn lálámọ́ ẹ̀lẹ́nu lẹ́sẹ̀ fi ń pe ojú ọ̀nà. Ọ̀tún rẹ̀ ire òsì rẹ̀ ire. Alebiosu Adéwálé Alebiosu awo lọ́jọ́ awo olólùpẹ̀nà agiri àdàgìrì. Ògbó àtọ́ ẹ níbẹ̀ lágbára Ọlọ́run ọba. Bọ́ọ̀bá ṣe ń lù lámọ́ dùn. Ògbólógbò àtọ̀ gbogbo ayé ń fi ọ́. Wàá gbádùn ayé ọmọ sí apá rẹ̀ yóò sì mọ̀ ká lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o Alebiosu awo lọ́jọ́. Ìgbọ̀dún ẹni ló fi ṣe ọ̀gá mi kórìíjẹ òpẹ́ láyé.